gbogbo olólùfẹ́ àròjinlẹ̀ pátápátá ẹ tún káàbọ̀ sórí abala tá a ti ń yànnàná àwọn ìtàn tó dòwe àti àṣàmọ̀ ọ̀rọ̀. bá a bá rí èèyàn tó jẹ́ pé gbogbo ohun tójú rẹ̀ rí ní ń sọ káàkiri, àwọn àgbà nílẹ̀ Yorùbá máa sọ fún onítọ̀hún pé ìwọ̀fà làbá panu rẹ mọ́ kẹnu rẹ má bàa pa ọ́. kí wá ló dé tí wọ́n ń pe onítọ̀hún ní ìwọ̀fà àlàbá nígbà tí onítọ̀hún ò kí ń ṣe ìwọ̀fà tí orúkọ rẹ̀ sì ṣe àlàbá? ọ̀rọ̀ ló kómokómorò wá, ẹkún báyìí ló bí kun ẹ̀yin èèyàn wa. ní ìgbà láéláé ìwọ̀fà kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ àlàbá. ó ń lọ sí oko olówó rẹ̀ tó ti máa ń ṣiṣẹ́ lójoojúmọ́. ló bá rí àkúùjù lórí igi obì. àkúùjù òun ni ẹ̀yin olóyìnbó ń pè ní skeleton. kàkà kí ìwọ̀fà àlàbá ó kọrí sọ́nà oko ló bá gbójú sókè lóní òkú gbígbé orí obì, kí ló ń wá lórí igi obì tó sọrùn kọ́ bí ẹni ayé ti sú báyìí? ló bá tún wòkè bí ẹni pé ó ń retí kí àkúùjù ó sọ̀rọ̀. ẹ̀yin kọ́ yìí, lójijì làkúùjù fèsì. òkú gbígbé orí obì fọhùn bí ènìyàn, ó ní ìwọ̀fà àlàbá bójú rí ẹnu adákẹ́, kí ni tiẹ̀ pẹ̀lú pé mo wà lórí igi? ìwọ̀fà àlàbá kọ́kọ́ sáré síwájú, ló bá padà sẹ́yìn. ó ní òkú gbígbé orí obì ó sọ̀rọ̀. gbogbo ayé ni ó gbọ́ pé òkú gbígbé sọ̀rọ̀, àfin ni mò ń lọ báyìí láti lọ rèé fi tó kábíyèsí létí. òkú gbígbé orí obì forin kìlọ̀ fún ìwọ̀fà àlàbá pé kó panu rẹ̀ mọ́. ó ń wí pé kẹ́nu rẹ̀ mọ́ pa ọ́, kẹ́nu rẹ̀ mọ́ pa ọ́, ìwọ̀fà àlàbá panu rẹ̀ mọ́ o. kẹ́nu rẹ̀ má pa ọ́. ìwọ̀fà àlàbá panu rẹ̀ mọ́ o. kẹ́nu rẹ̀ má pa ọ́. lẹ́yìn bá ti fọ́ kò ṣe é kó mọ́ o. kẹ́nu rẹ̀ má pa ọ́. ìwọ̀fà àlàbá panu rẹ̀ mọ́ o. kẹ́nu rẹ̀ má pa ọ́. ọ̀rọ̀ bá ti bọ́ kò ṣe é dá padà. kẹ́nu rẹ̀ má pa ọ́. ìwọ̀fà àlàbá panu rẹ̀ mọ́ o. kẹ́nu rẹ̀ má pa ọ́. ìkòkò tó fọ́ ti dà pàdé o. kẹ́nu rẹ̀ má pa ọ́. gbogbo ohun ojú rí kọ́ lẹ́nu ń sọ. kẹ́nu rẹ̀ má pa ọ́. bójú bá ti rí kẹ́nu ó pa mọ́ ni. kẹ́nu rẹ̀ má pa ọ́. ìwọ̀fà àlàbá panu rẹ̀ mọ́ o. kẹ́nu rẹ̀ má pa ọ́. kẹ́nu rẹ̀ má pa ọ́, kẹ́nu rẹ̀ má pa ọ́, ìwọ̀fà àlàbá panu rẹ̀ mọ́ o. kẹ́nu rẹ̀ má pa ọ́. ìwọ̀fà àlàbá kọtí ikún, ó kọtí ikún sí ìkìlọ̀. kò wúlẹ̀ ló kó ọ̀gá rẹ̀ mọ́, ó sáré ó mọ́nà àfipọ̀n. bó ti débẹ̀ ńlọ kí kábíyèsí àti gbogbo àwọn olóyè tó bá níkàlẹ̀. ó ní kábíyèsí, kàyéfì ti ṣẹlẹ̀ o, pẹ́pẹ́yẹ ti pọnmọ alárè ti jẹ̀gbá. kábíyèsí, mo mà rí àkúùjù òkú gbígbẹ lórí obì. kábíyèsí, òkú tó ti gbẹ ń sọ̀rọ̀. mo sọ̀rọ̀ sí i, òun náà dá mi lóhùn. mo bá ní kí n wá fi tó yín létí. kábíyèsí ní ìwọ̀fà àlàbá, ṣé ibi ìjọ agbo ẹ̀fẹ̀ lójú rẹ ni àbí èwo ni kàtìkàtì tó ń wí lẹ́nu yìí? ìwọ ti gbọ́ rí pé ẹni tó ti kú kan máa sọ̀rọ̀ rí ni? ìwọ̀fà àlàbá ní kí wọ́n ká lọ. ó ní pé wọ́n rí pé òdodo lòun sọ. kábíyèsí ní bí mo bá fi dìde pẹ̀lú gbogbo àwọn olóyè àti ìsọ̀ǹgbè mi níhìn, bá a bá débi tó wíhun tí ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, ní kí wọ́n tójú rẹ yọ idà kí wọ́n tẹ̀yìn rẹ kì í bọ àkọ́padà o. bí bẹ́ẹ̀ ni wọ́n bẹ orí rẹ. ìwọ̀fà àlàbá ní kò burú, òun fara mọ́. gbogbo ìlú gbéra, ó dìdí igi obì. bí wọ́n ti débẹ̀ ní ìwọ̀fà àlàbá bá ní òkú gbígbé orí obì. kí ló ṣe é tó sorí kọ́ bí ẹni táyé ti sú báyìí? gbogbo ibi tí wọ́n wà pa lọ́lọ́, àmọ́ òkú gbígbé ò fọ́hun. kíákíá lòtútù ti bẹ̀rẹ̀ sí ní mú ìwọ̀fà àlàbá, bẹ́ẹ̀ làágùn tún bò ó lẹ́ẹ̀kan náà. ó tún pariwo sọ̀rọ̀, ó ní òkú gbígbé orí obì, mọ̀mọ̀ ṣerékeré, kábíyèsí wà ń bí wọ́n fẹ́ gbọ́ ohùn rẹ. gbogbo agbègbè pa lọ́lọ́, yàtọ̀ sí igbe àwọn ẹyẹ oko tí wọ́n kàn ń gbọ́ sí o sí o, kò sí ìdáhùn kankan. ní ìwọ̀fà àlàbá bá ń ṣẹ́jú pàkòpàkò. kábíyèsí ò bẹ̀ṣùbẹ̀gbà, ó ní kí abẹ́ni lórí ó sorí ìwọ̀fà àlàbá kalẹ̀. àfi fẹ́ù lórí ìwọ̀fà bá ń jó nílẹ̀ ránranrin. kò tó ìṣẹ́jú kan sí ìgbà náà ni àkúùjù rẹ́rìn kéékèèké. ó ní kábíyèsí, kò sẹ́nìkan tó pa ìwọ̀fà àlàbá o, ẹnu rẹ̀ ló pa á. mo kìlọ̀ fún un pé ohun tójú bá rí kọ́ lẹ́nu ń sọ, ṣùgbọ́n ajá rẹ̀ tó fẹ́ sọnù ò gbọ́ fèrè ọlọ́dẹ. kí gbogbo yín ó fèyí kọ́gbọ́n. àtìgbà náà ló ti di ohun tí wọ́n máa fi ń ṣe ìkìlọ̀ fẹ́ni tó jẹ́ pé ẹlẹ́nu màrímà sọ ni. wọ́n á wí fónítọ̀hún pé ìwọ̀fà àlàbá panu rẹ mọ́,
kẹnu rẹ má bàa pa ọ́. tó ó tán lẹ́nu ó kùn níkùn. Mustapha Iski lórúkọ mi. èmi lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgà ọ̀kánkán ọ̀kánnù ọ̀kan yòókù báyìí ni wọ́n fi rán gbaṣọ. títí dọjọ́ mi ọjọ́ rẹ tá a máa pàdé lórí fọ́nrán. ire owó ire ọmọ àti àìkú baálẹ̀ ọrọ̀ kó máa rọ̀ lẹ́dẹ̀ẹ́dẹ́ gbogbo wa. àmì Èdùmàrè. ire kàǹkà.